Adétòkunbọ̀ Ọlọ́run má jẹ́ ó ṣèyí láṣẹ mọ́. Bàbá lókè má jẹ́ ó ṣèyí mọ́ láyé. Ọmọ ló rán mi wá o, ọmọ ló rán mi wá. Ó ní kí bàbá òun pókú ọdún, ọmọ ló rán mi wá. Adétòkunbọ̀ o, ọmọ èrè ọlá, Alọ́mọjà Johnson, ọmọ wọn ní Káàrẹ̀ Àkókò, ọmọ rẹ́sẹ̀ gbọ́nmigbẹ́, ọmọ ẹkùn òkè, ọmọ orí mòóró. Lónìí ló lé lọ́dún kan ní ilé ayé. Adébísí Dámilọ́lá ló rán mi débi. Ó ní n kò mọ̀ sọ̀pọ̀ ọdún ní ilé ayé. Ẹ jẹun ré Káàrẹ̀ òwe. Ẹ jẹun ré Káàrẹ̀ òwà. Ó di Káàrẹ̀ Àkókò. Ẹ jẹun ré Káàrẹ̀. Ó dìlé Alọ́mọjà Adétòkunbọ̀ Johnson, ọmọ èrè ọlá. Ẹ jẹun dé Káàrẹ̀ o, ẹ jẹun dé Káàrẹ̀. Bàbá ló lọ́mọ, bàbá ló lọ́mọ. Lọ́jọ́ ìṣòro, bàbá ló lọ́mọ. Ó ní lọ́jọ́ ìdùnnú, bàbá ló lọ́mọ. Adétòkunbọ̀ ló lọ́mọ, bàbá ló lọ́mọ. Èrè ọlá ló lọ́mọ, bàbá ló lọ́mọ. Bàbá ló lọ́mọ, bàbá ló lọ́mọ. Lọ́jọ́ ìdùnnú o, bàbá ló lọ́mọ. Lọ́jọ́ ìdùnnú, bàbá ló lọ́mọ. Àkọ́tọ́ bóde o, mo fẹ́ tara wájú. Mo lẹ́mí aládùn kéde, mo wá rí ibà fáwọn àjùnilọ pátápátá àpòrògodò. Ìbà fọ́bà kọ́dà yóò bá ṣẹ̀dá ọ̀ràn ọba tó ní mímí nínú mímí. Ọba tó ní dídá nínú dídọ́bọ̀ lọ́rùn àgbáyé, ọba tó bá lórí ohun gbogbo kábí kò sí ọba mi àdàgbà mọ́ parọ́ òye. Lónìí mo rí bá lọ́wọ́ rẹ̀ Adétòkunbọ̀ ọmọlérè ọlá. Alọ́mọjà Johnson ó kú ọdún òní. Mèbọ́mọ ló rán mi débi. Ó ní wá bá mi pèrí bàbá mi, wá bá mi pèrí ìkẹ́ mi, wá bá mi pèrí dígí mi. Ó ní kó mọ̀ ṣe bọ́ sọnù lọ́lọ́lọ́rùn ọba òkú ọdún. Adétòkunbọ̀ ọdọọdún là ń rọ́rọ́gbó, ọdọọdún là ń ra Hausa. Ọdọọdún là ń rọ́mọ òbí lórí ààtò ọmọ ọbẹ̀ ni ọ̀bẹ ní bẹ́sù. Abẹ ní bẹ̀rẹ̀ olú àtẹ́lẹsẹ̀ á sì má bẹ́ẹ̀ ni. Ọmọ èrè ọlá ó máa ní bọ́ sọnù lọ́wọ́ àwa. Ọkọ̀ Adéyínká Ọmọlọ́lá olórí ìrè obìnrin. Àrídùnnú ló jẹ́ fún gbogbo nídarí bàánújẹ́. Àtẹ̀pẹ́lẹ́sẹ̀ mi tẹ̀ẹ̀nà nílé bàbá tó bí ọlọ́mọ. Ilẹ̀ oníjìmọ́ lẹ́sẹ̀ lọ́lọ́lọ́rùn ọba, kò sí bó bá ti pẹ́ nílé ayé tó. Adétòkunbọ̀ ojú rẹ̀ ò ní rí bí, torí ojú owó rí ibi rẹ̀ lójú owó rí. Ọdún ayọ̀ ọdún dùnnú ló máa ṣe àgbọ̀wù ní ìtọrẹ. Johnson àdàgbò mú ní tó ṣe ogbó àgbọ́ra kò lógbó àlábà àwọn. Bámi ọmọ bẹni a sì máa rí ọwọ́ bí ìrànlọ́lọ́ ọlọ́run ọba. Mo lọ òtútù kí méjì alálẹ̀ odò. Ìgbóná ní débá ọ, òtútù ò ní ṣe ọ, ikú ò ní pa ọ, àrùn oníṣẹ́mi rẹ̀ lọ́lọ́ ọlọ́run ọba. Adébísí Dámilọ́lá ló rán mi débi. Aláṣẹ àtolùdarí Lady B Palace Baskin Beauty lónìí wa máa pe ọbẹ̀ ọlọ́gbọ̀n abàjà. Ó ní bàbá ẹ̀ sọ̀pọ̀ ọdún láyé nínú àlàáfíà tẹ̀mí gígùn. Ó ní wàdò gbowó apẹ́ láyé kánrin kése. Ó ní wàá fẹ́ wú parí wàá fèrèkì jòbì. Ó wà nílògbò onígbà lọ́lọ́lọ́rùn wọn bá. Wọ́n béèrè ọlájẹ́ wọn máa fi yẹn relé àwọn bàbá tó bí ọlọ́mọ onínú rí ọkùnrin rọ̀gbọ̀dọ̀. Àfúnni máa wo bẹ̀ tí ń tọ́jú ẹbí tí ń tọ́jú ara. Abíamọ ńlá bọ̀ já gbọ̀rọ̀ lọ́lọ́lọ́rùn wọn bọ̀, ọwọ́ rẹ̀ ò ní kàn sàlẹ̀ àpò. Bàbá Débísí Olúwadámilọ́lá, bàbá Olúwaṣeyì Olúwagbénga, bàbá Emmanuel Tèmítáyọ̀, bàbá Solomon Adékúnlé mi ò mọ rámọ bànújẹ́ láàrin àwọn ọmọ rẹ̀ gbogbo. Olóríire gbogbo ni wọ́n ń ṣe. Òwò ajé mọ́ fi yẹn relé àwọn bàbá tó bí ọlọ́mọ. Káàrẹ̀ Àkókò yá o. Wọ́n mọ lókè méjì ìtàkọ̀tàbò lórí ara wọn. Ọmọ mi àtán, wọ́n máa ṣe Kàrẹ́ ríbarí ìbọn máa ṣe Èkìtì gẹ́rẹ́.